part 2 bí a ṣe ń bá ilẹ̀ múlẹ̀. Ìwọ tó bá dàbẹ́ ni pé wọ́n fi sá oògùn sí ewé egbò wọ́n fi ń ṣe ẹ́ àbí ọ̀ǹtún ni o àbí tírà ni o, bí a ṣe lè ṣe nìyí. Yorùbá ní pé oògùn tí kò jẹ́ ewé ẹ̀ ni ò pé, ò ní jẹ́ kí ewé ẹ̀ pé ni o. Wá lọ bá ohun tí ó ń bí tó ń jẹ́ kí nǹkan tí wọ́n fi ṣe oògùn yẹn hù, which is ilẹ̀. Torí ohun gbogbo tí a kà yìí, ohun gbogbo tí wọ́n fi ń ṣe oògùn 99% of it inú ilẹ̀ ló ti jáde wá. Wá lọ bá ilẹ̀ sọ pé wá lọ bá ṣàdéhùn pé ohun gbogbo tó bá jáde láti inú ẹ̀ kó má tiẹ̀ lẹ́yìn ni, kó má tiẹ̀ lójú, kó má gbàbọ̀dẹ̀ lórí ẹ̀. Wá lọ bá ilẹ̀ mú ilẹ̀, wá lọ bá ṣàdéhùn. Ilẹ̀ á gbọ́ nítorí ilẹ̀ ní etí, is a deity that have life. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé tó bá fi èso sínú ilẹ̀, seed sínú ilẹ̀, ilẹ̀ ló máa jí. Tó bá fi igi sílẹ̀, ilẹ̀ ló máa jí. Ilẹ̀ ló máa sọ igi di igi àràbà. Òun ló ń láṣìírí ẹ̀, òun ni ó yá ayé, òun lóyún ayé, òun ló ń bí ayé. Bí a ṣe ń bá ilẹ̀ mú ilẹ̀ ní, wàá mú ohun mẹ́ta lọ bá ilẹ̀. Wàá mú ọtí, ẹnu ọtí kì í tí, wàá mú dání, wàá mú ẹyin, ẹyin ní life, ẹyin yẹn ó ní life, wàá lọ bá ilẹ̀. Then wàá mú obì lọ láti fi bí ibi dànù. Ìwọ tó bá dàbẹ́ ni pé o ní obì ní because of location, o lè mú tangerine dání, èso ilẹ̀ náà ni a máa bíre fún, a máa bí ibi dànù. Now bí a ṣe ń ṣe ni, wàá lọ sí ibi tí ilẹ̀ ti jẹ́ ilẹ̀ ẹ̀dú, ilẹ̀ tó tẹ́jú ilẹ̀, wàá ibi tí ilẹ̀ ti jẹ́ ilẹ̀ gidi, wàá fọwọ́ pa, wàá fọwọ́ pa, wàá fọwọ́ pa, wàá wá pé, wàá jí. Wàá ní ilẹ̀ ọ̀gẹ́rẹ́ o, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ o, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ o, àbí ilẹ̀, wàá wá kì í. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ alápò ọkà, èmi lágbájá ọmọ lágbájá tọ̀ ọ́ wá. Mo fẹ́ bá ẹ dàdéhùn ipe bí ẹnikẹ́ni bá ti ṣe ohunkóhun sí mi bí oògùn tó bá jáde ní ohunkóhun tí pàtẹ́ bá jáde láti ilẹ̀ kó fòpin sí, àbí tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣe kó má jẹ́ kó jẹ́ fún mi. Wá wá mú ọtí yẹn, wá dà sí ilẹ̀. Ọtí funfun bí golden gin àbí shinap àbí ògógóró ọtí funfun, wá dà sílẹ̀. Ẹnu ọtí kì í tí o, má tilẹ̀kùn ayọ̀ mi o. Ohunkóhun tó bá fi tilẹ̀kùn ayọ̀ mi kókó lọ́nà, wá dà ọtí yẹn sílẹ̀. Tí ọtí yẹn bá ti wọlẹ̀, tí ilẹ̀ bá ti fi ọtí mu báyìí, ó ti bẹ̀rẹ̀ sí ní gbà àdéhùn ni, ó ti ń di àdéhùn ni, ẹ̀ kò ní dá ẹ o. Ilẹ̀ kì í dání. Nà wá bọ́ ọtí yẹn sí. Lẹ́yìn tó bá ṣe yẹn sí, wá mú ẹyin yẹn, wá fọ́ sí ilẹ̀. Wá ní ẹyin yìí ó ní life nítorí ẹyin ní life nínú. Ó fi ra ohunkóhun tí ayé bá gbà bí life kúrò ní ara ẹ padà. Ìwọ ilẹ̀ gbọ́, ohunkóhun tó má ti fogun ṣe dá padà fún mi. Àfọ ẹyin yẹn sí. Tó bá ṣe yẹn tó wá mú obì yẹn, wá dà sílẹ̀ pé èso ẹrẹ léyìí o, èso ayọ̀ ní kí n máa rí o, ire inú ilẹ̀ ní kí n máa rí o, kí n máa rí bí ilẹ̀. Tó bá jẹ́ pé tangerine ló lò, wá la tangerine ilẹ̀, the same thing náà ni, èso ayọ̀ ní kí n máa rí o, kó máa dùn fún mi ni o. But tó bá ti ṣàdéhùn yẹn, wá bá sọ pé ó ṣàdéhùn, wá tún wá bu ọtí yẹn sí ilẹ̀. Tó bá ti mú àdéhùn ti mú, ó ti dìmúlẹ̀, wẹ̀ bá máa kí ilẹ̀.